ẹ̀yin ọmọ Èkìtì ẹ wo ohun tí ọba yín ṣe fún bàbá wa Sunday Igboho. Tó bá jọ ọmọ ọkọ nìyí ni ṣe ló jẹ́ kẹ́ ẹ sun palace yẹn jọ kẹ́ ẹ tún sun ọba yẹn. Nígbà yẹn lọ́tọ́ máa mọ̀ pé we are ready. Tí irú ọba yẹn bá ṣe bẹ́ẹ̀ fún Sunday Igboho, tí a bá tún lọ síbòmíì lọ ṣe rally, ẹlòmíì tún lè ṣe bẹ́ẹ̀. Nǹkan tá a ṣe ń bá Awíkonko wí nìyẹn pé ká lè stop ẹ̀ síbẹ̀ kí irú ẹ̀ tó má tó ṣẹlẹ̀ mọ́ lọ́dọ̀ ẹnikẹ́ni. Gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátá tí ẹ jẹ́ ọmọ ọkọ Yorùbá, ọba yín ṣerú nǹkan yẹn, bàbá yẹn respect wọn, ó lọ lórí kò sí gbogbo ìlú tí wọ́n ń lọ láyé yìí, àkọ́kọ́ dí ọ̀dọ̀ ọba láti lọ kí wọn kó tó lọ síbi tó ń lọ. Wọ́n dẹ̀ débẹ̀ kò jẹ́ kó wọlé. Kí ló jẹ́ kẹ́ ẹ ṣe? Ẹ ò tí ì rẹ́dì láti jà o. Gbogbo yín pátá ẹ ò rẹ́dì láti jà. Ẹ kàn ní ẹ fẹ́ jà ni. Ẹ ń dódà àwọn wòlíì fake tọ́mọ máa nípa Olúwa ní kẹ́ ẹ lọ gbàwẹ̀ kẹ́ ẹ lọ gbàdúrà. Ẹ̀yin ò rí inú wọn, ẹ wo inú wọn bó ṣe wú, ẹ wo inú wọn bó ṣe sọ̀rọ̀. Ṣé àwọn wòlíì tí wọ́n ní kí Olúwa ní kẹ́ ẹ lọ gbàwẹ̀ yẹn àwọn lè rí àwẹ̀ ọjọ́ kan gbà? Má tọrẹ ẹ, má jẹ́ kẹ́ni tó jókòó sínú yàrá tó ń mu pẹpẹ soup, tó ń jẹ pẹpẹ soup, tó ń mu wáìnì sí kó wá máa parọ́ fún ẹ níta pé kó lọ gbàwẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà kò sọ̀rọ̀, kò sí àwẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Nàìjíríà kò sí nǹkan tí wọ́n ń pè ní àwẹ̀ lórí ẹ̀. Ogun ló lè ẹ̀ǹdì Nàìjíríà, Yorùbá sì yọ lára wọn. Ohun tó Olúwa sọ fún wa nìyẹn, kì í ṣe ohun téèyàn wá ń sọ ń ta. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ máa gbọ́ ni ohun téèyàn ń sọ, ẹ ò fẹ́ gbọ́ ohun tó Olúwa sọ. We need to take action lórí gbogbo àwọn ọba tó lè kórí àwọn ti yí. We need to take action, drastic action lórí gbogbo àwọn ọba tí wọ́n lérò pé orí àwọn yí yẹn right now. Ó jẹ́ kí ẹ sun palace yẹn, kí ẹ sun ọba yẹn ni. Àwọn tó kùn àwa kẹ́kọ̀ọ́ láti bẹ̀ wípé kì í ṣe ìjà èèyàn kan ṣoṣo là ń jà, à ń jà ìjà dodo Yorùbá ni. Wọn ò dẹ̀ lè insult jagunjagun wa. Kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀, ó jẹ́ kí ẹ sun ibẹ̀ ni. We are still on the game, just cheer it. Let those gbogbo àwọn ọmọ Èkìtì kí wọ́n gbọ́. Gbogbo èyí tí adẹ̀tí tún ń bọ̀ lọ́dọ̀ wọn pé a fẹ́ wá ṣe rally kí gbogbo ọba yín gbọ́. Ibikíbi tó bá tún fi irú ẹ̀ bá tún padà fi ṣẹlẹ̀, wọ́n máa jó ọba yẹn, wọ́n máa jó àfihàn ọba ni. Means you don't want Yorùbá nation. Ìwọ nìkan tó dẹ̀ pé lọ́ba ó lè dájẹ́ Yorùbá láì sí àwa ń bẹ̀ àti gbogbo àwọn ọmọ Yorùbá ní gbogbo àgbáyé. We need to let's give his space. Forget about it. Let's go to reality. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ ready fún ìjà. Ẹ ṣíà ẹ̀, mò ń bọ̀, mi ò tí ì dé. God bless you.